Adìrẹ. Tá a bá jí, ọgbọ́n ni ká máa kọ́ra wa. Ká má fi òwúrọ̀ kùtùkùtù pélé rẹ̀. Tọ́rọ̀ bá rújú, ajá lè wáyé wa nìkan. Tí olówó bá jí, á gba bí owó rẹ̀ lọ. Tọ́lọ́rọ̀ bá jí, á gba ibi iṣẹ́ rẹ̀ lọ. Àtolówó àtọlọ́rọ̀ wọn ò ní ṣe kí wọ́n má wá àlàáfíà. Torí pé tá a bá gbálé, tá a bá gbàtà, àtàn là ń darí rẹ̀ sí. Bó ṣe bí ọ̀rọ̀ tí ń tẹ́tí lẹ́ẹ̀pọ̀ jù. Now, eléyìí tí a wà ń di ẹ̀, àtèmi àti yín la mọ orúkọ tí ń jẹ́. Alórúkọ kárí ayé là ń pè, tí ń ṣe ewé làpálàpá, tí ń ṣe jethrofa leaf ní African name. Ewé yìí jẹ́ ewé kan tí wọ́n mú wálé látòkò, lọ́ fi ń pè ní ìyálóde. Kò sí ní gbogbo ìlú, wọ́n mú wálé látòkò ni, lọ́ fi ń pè ní ìyálóde. Ewé alára lára, orúkọ rẹ̀ pọ̀ púpọ̀ táwọn ènìyàn fẹ́. Àmọ́ ọ̀nà méjì ló pín sí, a ní funfun, a sì ní pupa. Funfun leléyìí tí ń ṣe ewé làpálàpá funfun. Kò ń ṣe oje rẹ̀ tó bá kán síyàn lára ní jẹ́ kí èèyàn ní làpálàpá o. Rárá, irọ́ lásán ni. Iṣẹ́ wo ni a fẹ́ fi ewé làpálàpá yìí ṣe? Bí ewé làpálàpá yìí ṣe rí, téèyàn bá rí, tí obìnrin bá ní infection, tí infection yẹn wá pọ̀ lápọ̀jù, tó bá rí làpálàpá funfun àti làpálàpá pupa, kó wá rí kọ́rún akọ tá à ń pè ní kọ́rún alábẹ́rẹ́, àbí ohun tí wọ́n ń pè ní kọ́rún búláyà, tí ó bá rí díẹ̀, kó wá sè é, kó máa mú ní short cup kan láàárọ̀, short cup kan lálẹ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tí ó bá fi lò láàárín ọ̀sẹ̀ kan, infection yẹn máa kúrò lára ẹ̀. Iṣẹ́ tó pọ̀ la máa ń fi ewé yìí ṣe. Egbòdì làpálàpá yìí, a máa ń lò fún ọmọkùnrin tó bá ti kú. Tápá ọmọkùnrin ti kú, kò lè ṣe mọ́, nǹkan rẹ̀ gan ò gbérí mọ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tó bá rí egbòdì ẹ̀ tó bá ràn níbi pákò, kó wá máa gbé omi ẹ̀ mì. Iṣẹ́ ńlá ni. Ọlọ́run má lò ó sábàbí dáadáa. Téèyàn ò bá rí oorun sùn, a máa ń lo ewé làpálàpá fún. Ewé làpálàpá funfun àti pupa, a mú méjèèjì papọ̀, a bù papọ̀, a wá sa tí ó gbẹ. Tí a bá sa tó gbẹ, kí ẹni bẹ́ẹ̀ kó fi máa lá oyin ògidì lálaalẹ́ àbí ẹ̀kọ lálaalẹ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, onítọ̀hún yóò dúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá. Torí pé iṣẹ́ pọ̀ lára làpálàpá, èso rẹ̀ iṣẹ́ ni, ewé rẹ̀ iṣẹ́ ni, gbogbo ara ẹ̀ pátápátá iṣẹ́ ni. Ọlọ́run jẹ́ kí èmi àti yín máa wà ní àlàáfíà.